going back again. No going back again. Yorùbá lè sọ. Afẹ́ máa lọ báyìí, afẹ́ máa jáde lọ báyìí láti lọ káwa náà bẹ̀rẹ̀ rálì tiwa. Gbogbo àwọn ènìyàn, gbogbo àwọn Yorùbá, gbogbo àwọn Fúlàní yìí, ó yẹ ká pọ̀ lóko ẹrú. A ò fẹ́ Fúlàní mọ́. A ò fẹ́ Fúlàní mọ́. Wàhálà Fúlàní ti pọ̀ jù. Wọ́n á gbé wa lọ́tùn, wọ́n á gbé wa lósì. Bákan náà àwọn lọ́balọ́ba, àwọn ìjòyè, àwọn tó ní owó lọ́wọ́ tó ṣe pé àwọn tó ṣe pé ó yẹ kó tó máa ṣàkóso àwọn ènìyàn, òkú wọn náà ń gbé. Àwọn tó bá rí pé àwọn wọn tètè dá wọn lóhùn, wọ́n á ti ṣe kí ni wọ́n á ti pa wọ́n. Fúlàní á jẹ oko wa, kò sí kan tí a máa ṣe sí. Ká bá ní pé a fẹ́ sọ̀rọ̀, wọ́n á ti ṣe kí ni wọ́n á ti tì wá mọ́lé. Nígbà táwọn ọlọ́pàá bá gbé wa tán, wọ́n á ti tì wá mọ́lé. Eléyìí tó yẹ káwọn ọlọ́pàá náà wọ́n mú òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n wọn ní sọ òótọ́ ọ̀rọ̀. Ó yẹ ká kéde fún gbogbo àwọn ènìyàn pé káwọn èèyàn náà lè mọ̀ pé kí ni àgbà orí ilé mọ́, a ò fẹ́. A ò fẹ́. A ò fẹ́ mọ́ o. A ò fẹ́.